bí wọ́n bá ń gbàdúrà pé kọ́lọ́run má jẹ́ ká kú lásìkò tí ire ayọ̀ wa bá ń bọ̀, ó dájú pé àdúrà náà kò gbà fún ọmọ gbajúmọ̀ olóṣèlú ìlú Ìgbẹ́tì níjọba ìbílẹ̀ Ọlọ́run ṣògo ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kan. Èèyàn olóyè Jacob Adétòrò ni là ń sọ nípa ẹ̀ o, pẹ̀lú bí ọkùnrin náà yan ọmọ olóyè Jacob Adétòrò tó ń jẹ́ ọ̀nàrẹ́bù Adébìtì Adétòrò bó ṣe kú nínú ìjàmbá mọ́tò lásìkò tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ di igbákejì alága ìjọba ìbílẹ̀ Ọlọ́run ṣògo nínú oṣù kẹrin tá a wà yìí. Bí wọ́n bá ń sọ àwọn gbajúmọ̀ aṣíwájú ẹgbẹ́ òṣèlú PDP nílùú Ìgbẹ́tì àti ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, òkè téńté lórúkọ olóyè Jacob Adétòrò yóò wà. Gbogbo àwọn tó bá sì ń ṣòṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, kò sí ẹni tí kò mọ olóyè Jacob Adétòrò nítorí ọ̀kan lára àwọn àgbà ẹgbẹ́ PDP tó ti pẹ́ nínú ẹgbẹ́ náà tó sì jẹ́ aṣíwájú ni. Nítorí bàbá náà ni làwọn àgbà ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ gómìnà Ṣèyí Mákindé iná fi pinnu láti fipò gbákejì alága ìjọba ìbílẹ̀ Ìgbẹ́tì tí wọ́n ti wá ta gbìtẹ́ ọmọ olóyè Jacob Adétòrò lọ́rẹ. ṣá o lọ́jọ́rú tí í ṣe ọjọ́ Wednesday, ìyẹn ọjọ́ kẹwàá tó jẹ́ ọjọ́ ìtúnu àwẹ̀ àwọn mùsùlùmí lọ́sẹ̀ yìí, ó ní Adégbìtẹ́ ló mà níjàmbá mọ́tò lágbo 6 ìrọ̀lẹ́ lẹ́yìn tó kúrò lọ́fíìsì àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tó ti lọ ṣe nǹkan kan. Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀mí kò tíì bọ́ lára ẹ̀ tí wọ́n fi sáré gbé e lọ sílé ìwòsàn, ṣùgbọ́n àsìkò tí wọ́n fẹ́ máa gbé e lọ sílé ìwòsàn ńlá nílùú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara nítorí pé ipò tó wà burú ni ló máa jẹ́ Ọlọ́run nípè. Níṣẹ́ láriwo ìbànújẹ́ ló sọ ní gbogbo ìlú Ìgbẹ́tì àti nínú ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ọ̀yọ́, tí gbogbo ìlú Ìgbẹ́tì tó sì ka gbogbo nítorí pé Adégbìtẹ́ gbajúmọ̀ púpọ̀, bàbá ẹ̀ náà ó sì gbajúmọ̀ púpọ̀ ní ìlú Ìgbẹ́tì. Bó tilẹ̀ jẹ́ pé Gbìtẹ́ kò tíì bọ́ sípò gbákejì alága kánsù, ṣùgbọ́n ó dájú pé ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ ní yóò jáwé olúborí nínú ètò ìdìbò ìjọba ìbílẹ̀ oṣù náà, nítorí ní Nàìjíríà ẹgbẹ́ òṣèlú gómìnà tó bá wà nípò ló máa ń sábà jáwé olúborí nínú ètò ìdìbò ìjọba ìbílẹ̀. ṣá o, gómìnà Ṣèyí Mákindé ti ṣèdárò Adégbìtẹ́ Adétòrò nínú àtẹ̀jáde tí olùrànlọ́wọ́ pàtàkì ẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ìwé ìròyìn, ìyún ọ̀gbẹ́ni Àlàó tó fi síta lórúkọ gómìnà ni ló ti ṣe ìdárò Adégbìtẹ́. Bẹ́ẹ̀ ló bá alàgbà Jacob Adétòrò tó jẹ́ bàbá ẹ̀, ó bá bàbá náà kẹ́dùn. Ó ní ikú Adégbìtẹ́ ó kà wọ́n lára gidigidi, pàápàá lásìkò tí ògo ẹ̀ fẹ́ yọ tó fẹ́ di igbákejì alága ìjọba ìbílẹ̀ Ọlọ́run ṣògo tí wọ́n ti wá ní ìlú Ìgbẹ́tì, tí Mákindé sì tu bàbá náà nínú wípé kó má ṣe banújẹ́ o, nítorí pé àmúwá Ọlọ́run ni, àti wípé kò sí nǹkan tí ẹ̀dá tó lè ṣe sí nǹkan tí